中东，把日子指出不怕呀，阿强哦，一把金箔来，一把过来，五家家金箔都过嘛，都够。莫去，莫去干了，亲密。Il faut le faire qu'à ça, là. Il a rien, il n'y a pas de parade. On a bourré. On a pas de bani. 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 On a pas Je suis au cas de l'autre. Où est-ce que tu as dit? Écoute, Baba, Yéyé, alors c'est que tu as dit? Émini, Émini, Maki, Émini, moi, ça dit, oh, y'a la bière, y'a connu le jour. Où est-ce que tu as dit? Où est-ce que tu as dit? Ton moteur, tu as dit, boy, oye, et bami, et bami, t'as dit. Remde Music and Radio Mart 69 Yoba Deshida Road 42 New Control Room Wa Ibadan 115 Namida Secret City Tumata Eko Latin Meta Tita Kaka Kiri Uti Wa Ladu Gore Ushio Wa Laga Diba Yoba Niti Bamban Production Preserving a Rich Cultural Heritage Toki Kedro Odun Bele Awo Tuone Babe Tuone Babe To Pa Tutu Soma Agba Eti Elele Keji Oh Tobe Mi Ewa Wa Yes Oye Mame Emi Begi Loju O Eh, tu fais battre les gens. Et tu es qui, Chan? Et tu es qui? Alors, tu es qui? Tu es qui? Tu es qui? Why? Thank you. Madame la Baquet, qui a couru toi, Tony? Qui a venu toi, Tony? Et Nico? Remde Music and Radio Mart 69 Yoba Deshida Road 42 New Control Room Wa Ibadan 115 Namida Secret City Tumata Eko Latin Meta Tita Kaka Kiri Uti Wa Ladu Gore Oluwa lo so mi da yan fe o ma la
Ko se pataki ya wari o Ko se won ti loruko re giga ki lo le se atalo kilo Owo to shawari ake to sonu sinu mi ke nlowo agbara re o la yemi Jutin sake u fojo kan Jesu ni gba la wole re Emi mi mo wo nu mi fun ki story aye mi change o Lola iyo to bu se ki da ko Eka o aye mi aye ti ni re ka Bo ba le e o ti ji ma wa loke mo fi le ton we mo fi sokale ah Oluwa o se o o dupe o se o ki wa ni nto be so pe o de ganga mama lata no yin disin ko ti son kokon moroluwa ina lo ntenumo ko salaye nkokon fun mi rara moroluwa gbogbo igba na la kuku nro oluwa olohun oni ja resu ah ki lati se le bayi si olohun ah eleda mi temi ma dowo e o eh moroluwa ina ni e ka ro ma o ele o ti e ka ro bada tope e mo rin ki lo sele gan lanu anyway ko si nkan to sele ju pe miracle la kan sele lanu lo ah eh se ni miracle tin sele lanu ko se di ten lo ni ko sese ma sele keta na yen se wa yato be yen e wo se ri n to sele yi gan ko ye mi gan fun ara mi but immediately after the miracle ni general vasia bere se paruwo I find it mo ti ri jesu mo ti rolugbala titi ta fi gbe won dele lale ana enu e na la se wa titi disin mo roluwa yen na ni lati ana di ba se joko yi nkan kun ti yato rara beyi ta tijo awa la o sin baba beyi ta tijo oluwa un be sa ma joju lo le yo ta tijo mama awa la o sin baba bi ta tijo ele wa e ba mi yin oluwa logo mama logo fun ile ayo awo emi lo de gan me bo ti oluwa tipe ilu to aso ajo eyi ato mama eyi ato my dear ki lo nsele gan kini gbogbo ile ibai Oluwa nbe mama oya ya lo oriko eleda mi eleyi o ye mi mo olohun oni je osipi kini kin lo se nbe e wo nkankan o se mi nkankan o se mi so bu ba ti ni je so ani miracle gidi sele my dear eni ko le tin se crusade ni church ni crusade ground ti ya nu de sele eleyi se wa yato bi eleyi ko ye mi o eleyi yato iyanu gidi miracle toto on lo sele toto mi ton se na toto na gbogbu e gidi na la si nse ko le tete ye yin mama e wo praise the lord hallelujah wo tope iwo ti e ma lo le ma lo okay o kabo mama oluwa nbe bi ta tijo die die ni awa la o sin baba bi ta tijo oluwa nse bebe bi ta tijo awa la o sin baba bi ta tijo Ki doju tini Lola ma gba mi bi ta tijo se ni ko ku se don ko ma ta do se ni mi mama yo ye o ah oluwa nbe bi ta tijo ewo le ina so nse bi ta tijo oluwa nse bebe bi ta tijo awa la o sin baba bi ta tijo
ani mo ti ri oluwa won o si gbe faraye gbo yen gan lo n to gbe wa debi eh awon igbimo ni agbedo won ni yo bo ko awon alaye je eh ta n gbimo ta la awon alaye ni waju Jesu ki le fe se gan e se ba se bi ninu emi fe jewo gbogbo aise dede emi ni gbangba mo ti jewo ni koko Olorun si ti dariji mi mo wa fe jewo ni gbangba ki awon araye fi kogbon ji o e ma gbe yen wa o e se se loku oru ah to ku oru ti je okuta asin ti ese re han nta e wa ni a se loku oru awon alaye wa ni te ba ko te ba gbo awon oni teke yi si pelu yin ah Merci. Awodi to nle bara. Ategun wa tande kan oni ise ya niyan. Ewo, emi o ni nkan kan se pelu igbimo ati awon alaye yin mo. Emi fe bere clean clean pelu Olorun mi ni. Eh be ba wa bere, e dakun. E ma dako ojo ti wa si o. Ah. Se o se se ni. Eh mo bi yin ni. Se o se se. Ewo, ba ba pere aja. A o pe ri ikoko ta fi se ni ah en bo ba wa je be ikoko ni gbe mi ko gbeyin fun yin o be ni si o oluwa nbe bi ta tijo awon la o si baba bi ta tijo mo oluwa se bebe bi ta tijo awon la o si baba bi ta tijo ki doju tini Aye yo ba igbela ki doju tini ajeye ni maje ajeye ni maje ise tolu pa la ran mi ajeye ni maje ki doju tini e se boko ta mo jo fa ni aye yo ba igbela ki doju tini oro yi o le yi e o mari wo oro yi lori o ti regun ehe se wa se se kele se ji o ijomo bayin sin mo ti kuro ready eh lati jerin hey mo gbe iwo mokunrin ki la mama je ki la fe lo lo fokan re bale ah olorun to fun wa olorun ti gba koso bibeli ni wa ijoba olorun ati ododo re saju gbogbo on to ku pata ni mo fi fun o o gbogbo eru ati awon ebun ijo ni mo fe da pada o eh emi fe bere aye emi ni otun pelu olorun mi mo gbe he he wala de mo ni wala wa my dear lo fokan ara e bale olorun to fun wa bibeli ni ohun gbogbo ni sise fun awon to ba ni gbagbo lo ni suru oluwa n se bebe bi tan ti jo awa la o se baba ori ti fe ma yi o ga o pastor ju o ki mo koyin le fe o ka ta ta ha mi bi ti ba o emi ko o se iwo mo pe ka ni ji o je ki gbogbo e ma fe dodo awa na wahala kan e ba ma ti sele si se ona ati je wa ati mo ba lo di nko after our church loan salary wa dbtbo college bi asiri role temi ati yin play ni crusade ba lo tun ko se wo fe tun ni come on lo excommunicate wa ni yan se problem kan ba excommunicate wa a de lo da church ti wa le emi a je ji o iwa de je senior pastor o wa de ma wole jo gbagbe yan jare to ba dogun ko dogun tembele kunduku ni ni olorun mo ri oluwa o ti su emi o ti ro oluwa o ti ro oluwa ki lo fa gan kini di e gan o so eh mo ri oluwa n to ba ran be gan ni ko je ki n gbo o di o eh ana onku rafe ba yin dada e kaabo e wo ti e da e mo rin se ko si problem sha ha mewa wa o ore yin ni o olohun ti ri oluwa ri oluwa bi ti bawo ni e o Ebe Oluwa lori joko yi
ibo re yin ni abi se bi pastor leyin na ngbo David mo kilo sele gan bo se ri gan lo se so yen mo ri oluwa of course emi na ti ro oluwa it's a general thing gbogbo aye ni o gbon pa e pe mo ro oluwa ewo nkan to sha tin tenu mo gan na le ngbo yen o ohun ri oluwa ohun ri oluwa in fact olohun o se ji o mo ironi kini ro olohun fe tun ministry bere lotun seyin gbo ru erin ko jeje be David ewe na gbo do tun ma ru ewe mo o ki se ro eleyi lori ewo wa niyan o nkan kan mi wa lori oro yin ni nkan mi wa nbe my dear jo ma binu si mi je n salaye fun e Rafael se ori nkan to wa ndi oro yi yes, nobody can say no. To be for no digon bu sube egbe moto wa seyin atun sa etun le wa kuro se e kekele se ni won ni omo jesse ah omo jesse the most thing o mi ni e ma ko jo meta ke ah jo kan pelu me bawo ni ko se se nlo eh we se oye mi oye mi eh adupe lowo lo wow iya Davidi ah o ma ni bada o okay eh jo lo ma n beta lati ri erin eh ma n free ni thursdays ah mayo eh wa wo eh wo jo fun mi ni marun nu owo yen omo jesse e ma binu je ose babo stick omo jesse bless thank you ayo ojo tin sake fojo kan jesu ni gba la wole re emi mi mo wa nu mi fun ki story aye mi change you iyo to bu so mi mara to fi kun fi saye mi aye ti ni reti ogo re bu jade laaye mi kini kan to so Femi ti make e sa 200 level nothing ko withdraw school o gba ti o le pass awa ta ka jale ta ka titi ori pa ese la fi wo gboro kiri ah asho lo ma se ko se won ti loru ko re o ba lagbara kega ki lo le se ha well David gbogbo ohun to so sile yi atamo matamo ni mo ka si ki lo ni se pelu gbogbo ohun to wa nle yi pastor ewo e dari ti mi ki olorun le dari ti mi mo mo ko mo ti se si emi mi mo ideje si emi mi mo ohun to lagbara ni waju oluwa ni ji o ejo e dari ti mi kunle sa ki lo se pastor aro ti e mu la dani soji lana emi ati pastor Timothy la plan e ejo ju ejo ah hey ejo e ki hallelujah hallelujah ah iyanu wa ni se oluwa o ah eh
ta ni emi lati dariji e nsan dafa wo ti eyin o ba se nti e se yen bawo ni ileri olohun ninu aye emi bawo ni o se se ti e ba dun agbara olohun wo bawo le mi se fe ri oluwa nsan dafa pastor e dariji mi mo bebe fun dariji kinu olohun le yo si mi kunle o ya diju ka gbadura ki olohun ninu anu re ki o furi asise re je amen ami jesu christi oluwa wa amen joko eyan ara ere wa ninu ki eniyan ki o ma jewo ese ti olohun ba le fun eniyan ni agbara lati jewo ese iyen papa lo mu emi ma jewo ese mi lowo lowo bayi ayo lele oro shipu ti mo fe so o mo je se fe mo stick eh oga o oga o se gan me ojo meta o o ma ni fara eh o ri mi bayi owo e ti ran gan ni o eh adupe lowo olorun adupe lowo olorun bawo lo se wa rin ah bawo le yan se rin ese mi mejeje ni mo fi sa ma foro gidi sa wa dajo eh eh omo jesi eh ngba to ri eyan ba de gbewe o saye ko le gbe naira sori nigbati gbogbo wa jo wa ni ile eko giga ti university ti won de ni awa o mo we ka ma lo ile wa igba yen ni mo to baba kan lo o nlo yo mi kuro loko iyaye o be ni baba kan se pe ah ah o ti o ara la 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 ah mi osogun owo ah mi o pinrin mi osogun owo n to sele ni pe won ba mi wo nkan to ro mo ayan mo mi won wo ise ti mo le se to je pe a je ise ase la fun mi be ni sori lori nkan ti baba yen wa ba mi so pelu bo se ni kin gbegbese mi o ni gbogbo nkan to ri be ni kaje e jo se wa le mu mi ri baba yen ise ni mo wa kiri nje ta to fi ri mi yen o eh iya a o ma se o e oju e o de jo eni ti nkan baje fun eh alawo ko mo se ni e o ala yawo mi mo nje eh dadi e ri ja je die ni wo na ba o ti ye mi eh o da to ma sele ni pe to ba di ose to nbo ori mi bi opin ose eh Friday Saturday lagbara Olorun Friday enda a le tun fi yen muta lo a sere lo ha o mo jeri omo jesi gba ah fi wa nkora fe mo stick o se ba mo kuni tonbe kuni tonbe o oluwa lo so mi dayan fe o ma lase ba baba eh ise mi tun ti de o ise awon kaabo ada mo gbo o eh e se eh ore kan lo ni kin wa fi ona han ohun Davidi loruko en je David Davidi bene eh o ko ya re wa nko eh e je kin ranti o Bola Bola ni Bola ni ṣugbọn eyi ti mi o wa ranti nbe ti oruko yen fenu so ti Bola yen fenu so iyen ni mi o mo boya Adebola ni o boya omo Bola ni o boya Bola nle ni o yen ni oye mi eh ai ma la bujina ka ma da re la mu sari gbogbo nti Bola re ba fenu aya mi ni o so iku fun eto je pataki fun oko se ni se ni pe o lo re so fore re o ko boju kan mi ni ile ede mi mo fe mu re re ajo odo apara eh odo apara eh o ti ye gale lai ba yanju yen eh bo ni tv ah ah se be yin atemi ni ko ni baje iru aru mo ala ma jo baje David baba ama de bala ori re oni buro aye re oda aso ala le oni lale le aso
mo be fa yi han so aye ha ti ni yo kere bi dudu laye bi pupa laye o ni ori mo fun emi de o le fi connect wa se gbe mi ni o be ro a si pa na fun ya iṣẹ́ wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ dàbí pé rí mi mú
iṣẹ wi be je be odun melo na fi nko yen iru ise wo niyan kasa ma fa orogun lo titu won ni o da bi pe ma fe da ministry temi sile ministry teto ilera abi teto eko abi ministry of justice ministry ihin rere olorun mo nso oh ise ihin rere oni baba so pe ayan mo e ro mo exactly that's nice oda oda o mo je pe iro a ma tun a ma je ko je pe gbogbo ibi to soro de o ti ye mi gbogbo awon kan to need ni bi ile ile bi oko owo repete agbara ka yen lagbara olohun nbe ni sugbon mama reti returns mi ko ye mi o ah dafidi o ye ko ye owo ni yes business ni ise yin rere you rub my back, I rub yours. Oh girl. Ọmọ wo ni ma gba bayi? Ni bo ni mo ti fe bere. Bawo ni mo fe se ri ọmọ ijo? Attend con ça. Que la loi! Au fait, Jawabi! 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 Yeah! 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 Ayawo yi ki oko ti e jewo mo fe ki o foran mi jo ta mi loju kini kan to sonu sonu ti gbogbo aye n wa o ti ri oluwa lo so mi danu ID. So. ID my follow you. My job. ID. Hello.
Sọ̀tọ̀ ká máa púrọ̀ iṣẹ́ lẹ̀ ń ṣe o inú mi dùn o ojú ò sì ní tí n tí mo wá fẹ́ tọrọ ni pé ṣe rí ọ̀rẹ́ wa yìí ẹ má jáwé olú o tó lọ fẹ́ tú nígbà tí àdéhùn ọba ti yẹ tó lọ fẹ́ tú ọjà èyí tá à ń ṣe nísìn òṣìnú àdéhùn wa. Ogun wa lọ́wọ́ ọ̀dọ́dún wa òkú sẹ́nà ni mo rí ṣẹ́yà ọlọ́wọ́ jẹ́ àṣepẹ́. Ṣepẹ́ bọ̀tẹ̀ kò lè pẹ́ púpọ̀ torí mi ò ní pẹ́ mú yín lára dá. Dákun jí ó súnwájú díẹ̀ sí jọ. Bí èmi àti àwọn ọ̀rẹ́ mi ṣe ń gbádùn nìyẹn o. No, it can't be. David, onti o da oloruko meji ko dani. Ba se nse mireku eke kaakiri niyan. Se ri gbogbo awon aro afoju odi ati were ta mu larada laipe yi. Àwọn ọ̀rẹ́ mi ni wọ́n. A jọ ń pín owó ni. Ṣé pé wọ́n ń gbowó oṣù? Dáadáa. Tàìgbà ti jẹ́. Ṣé pé gbogbo àwọn abirun yẹn wọ́n ṣàbírù gidi? They are fake. A sá àjẹun gbogbo wọn. Ṣé ẹ rántí àfọjú tí mo mú láradá ní ìsọjí tá a ṣe ń January? Yes, yes. Àfọjú èké ni o. Ẹyin náà ẹ wo báwo lèèyàn ṣe fẹ́ fọ́jú láti inú oyún kó wá dàgbà tán kó lọ síbi ìsọjí kéèyàn kan wá là lójú kán wá mú hankachief jáde ẹni kí leléyìí kó ní hankachief ni kí ni àwọ̀ rẹ̀ kó ní funfun ni láì jẹ́ pé ó ti rí wọn rí. Ṣé àwọn ilẹ̀ ń gbọ́n sí tó ń yà yín lẹ́nu? Ṣé ẹ rí
gbogbo ore ati idamewa ijo 40% e ni ore mi Adefemi ani baba ngba lososu. My God, 10% lo nlo si odo babalawo lososu. A je pe alabojuto lasan lo je niyan emi ro pe woni General Obasia ni. General Obasia ko General Ondasia ni wo awon General Overseers won po koda ore mi ani baba ati baba lawo yen la le pe ni General Overseers baba lawo o si buru ju esu lo. Hey, Uncle Raphael. Yes, Uncle Raphael. Ara nkan ti mo so re o se ngba ti oko mi mo be so ye ko tun so pe o fe jewo ni ta gbangba. Kini awon kini so o tun fa owo ago seyin ara ye gbodo gbo e bo kon ki le ko koja iku lo. Mo ranti. Eh si sanu mi omo mi kere omo e kere o mo po mo e kere ngba to fe gba mi gba mo to be a boys di ma bi sise ni mo dale tori pe awon to nbe sise dale yen lo se ni kiwo na da mi o mo pe ore da mi ma da ore mi o dale ma di meji ni o mo be ero ni gba mi saye ki ma gba sorun iwo ke etu omo bi etu tori pe ohun ko lo se wa ko si nkan ta ma fo n se sugbon ta ba se bayi a ni ri baba etu sile ila ile ke bi gbu re epa stop wobi eh wobi to ba lo se mu borobo e ko nita ma ran se ma je ko lo ba baba e ma ran e si baba e ko Raphael e wo mi ni ro lele David fe so mi do po so ko go ah mo rire o David mama ki lo sun e si gbogbo iwa palapala bayi to duro de akoko Olorun eh mama e ti e je ani suru die eh Olorun na ni o ba wa yanju e ah David. Ni tile ni ti Olorun. Nje Oluwa pe obi. Dada. Mo ti sakisi ti pe. Ani to pe lo yan, eni to yan, ohun lo se logo. Emi ni Olo. Pastor. Kéyan lo gbe owo le omo lomo nsin ki nkan kan sele si ebi oluwa re daran ni e afo fa nla ma lele yi o se bi mo ti wi o ko fo fa wo emi kankan mo ti fa mi ororo yan lati inu oyun
alaafia. Ọ̀ràn máa dé o. Èmi, pastor, a jẹ́ pé ìyà, ibi àti ààwẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn fún olúwa rẹ̀. Olúwa rẹ̀ mi lè ṣe nǹkan tó fẹ́ ṣe ń gbòòrò mọ́. Ọmọ tó ṣàwárí àké tó sọnù sínú mi, kẹ́hùn lọ́wọ́ agbára rẹ̀. Ọ̀rẹ́, ọ̀rẹ́, ǹjẹ́ o ti fi àkókò iṣẹ́ olúwa ṣòfò báyìí? Kì í ṣe fífi ṣòfò nìkan, mo ti ba iṣẹ́ òun jẹ́ pẹ̀lú. Àmọ́ gbogbo ohun tí ó bá máa ná mi láti tún ṣe ni mo ṣe tún àti ṣe. Ọ̀rọ̀ yìí gba kí a lọ sí orí òkè fún àdúrà. I think we need a retreat. Ó yẹ kí a gbàdúrà gidigidi. Iyọ̀ tó bù sómi mára tó fi dùn fi sáyé mi. Ayé ti ń retí òkú rẹ̀ kó jáde láyé mi. Kíní kan tó sọnù tí gbogbo ayé ń wá ohun ti rí. Olúwa ló sọ mí dàyàn fẹ́ ọmọ aláṣẹ pàṣẹ. Ẹyin tẹ́ ò ti rí ó ṣe pàtàkì ẹ wá rí o. Fẹ́mo. Dáfídì, ẹ mà kalẹ̀. Dáfídì, iṣẹ́ tó rán sí mi ò yé mi, kò yé mi rárá. Ìdí nìyẹn tí mo ṣe ní kó jẹ́ ká pàdé ń bí i nígbà tó kọ tó lé òwálé mi mọ́. Mo fẹ́ gbà ẹ́ nímọ̀ràn ni pé kó o gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, kí ìtura kó lè dé báyìí. Ìtura? Ìtura àbí kí ló pè é? Ìtura. Ṣé wọ́n ní ìtura báyìí? Ìwọ tó rí ọlá tó kẹ̀yìn sọ́lá, tó ní mọ́tò gidi nlé, tó fẹsẹ̀ rìn káàkiri ìgboro, tó ń sọ pé onítura. Irọ́ ló pa o, Dáfídì, irọ́ ńlá ló pa o. Jẹ́ ń sotọ́ fún ẹ, àjọ sọ́ba yìí o. Fẹ́mi, Dávid tó bá dòwò pọ̀ ti kú, a ti kàn mọ́ igi pẹ̀lú Kristi. Bíbélì ni wò ó, ẹnikẹ́ni tí ó bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti ré kọjá, ó sì di tuntun. Dávid titun ló dúró níwájú ẹ báyìí o. Wo, mo ti pinnu láti kọ ìṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Gbogbo ẹrù àti dúkìá ìjọ yín ni mo ti kó sílẹ̀ o. Ẹ lè lọ yan General Vasia tuntun sí ìjọ yín tẹ bá fẹ́. Èmi ti lọ dá chọ́ọ̀chì tuntun èmi sílẹ̀ ní primary school tó wà ní Odi ńlá. Tó bá fẹ́ wá join wa ńbẹ̀, you are very free. Dáfídì, Dáfídì, a ṣẹ̀ṣẹ̀ múra, má ṣe báyìí jọ̀ọ́, má ṣe báyìí ó dáa. Sórí iṣẹ́ ẹ̀ tèmi, mo reduce ẹ̀ láti 40% wá sí 20%. Àgún ńlá, àgún tẹ̀tẹ̀, ìbùkún Ọlọ́run ló máa ń múni làláì sí làálàá. Wo, èmi àti ìyàwó mi, rúmà ń palọ̀ lákọlọ báyìí tá à ń gbé. Ó sì tẹ́ wa lọ́rùn ju ilé ńlá tá à ń gbé tẹ́lẹ̀ tó kún fún ariwo. Tóra ni mo ṣe ń bẹ̀ ẹ́ kí wọ́n pàápàá kó o kọ ìṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Wo, ìwọ ni Godfather politician, ìwọ ni Godfather bishop, ìwọ ni Godfather archbishop. Torí àti jẹ àti mu, àkódà yé lu àsìkí àwọn èèyàn. Ẹ́ lẹ́nu ẹ, Dáfídì lẹ́nu ẹ sí mi, sí èmi. Wo, àti rán mú gbọ́gbẹ́ òṣèyìn ẹkọ náà. Ẹ́ èmi ló sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ooo, màá wo bó ṣe máa survive ńlẹ̀ yìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, màá wo bó ṣe máa survive ńlẹ̀ yìí. A ní bàbá ló ń bá sọ̀rọ̀. Èmi gangan ni a ní bàbá tó ní bàbá tó ju gbogbo ayé lọ. Arúgbó ọjọ́ àdàgbà má pàrọ̀ òye.
oba ti ki ile ni ko to mu ni baba temi niyan oda mo ti gbo sogo mo ti gbo bo ba je wo ni ani baba to ba je mi ni baba fi baba han ara won jati o ba gbo fun ni oje o fe se gbe ni ntoju mi ri loyin ni e o baba o le ri mo mi oju de ti mi o di ko si nkan te le se mo ni ha e gbo se lo to ni o so be se mi o wi be awon yo mo do ku mo fe be o fe be e mo fe be nkan to di wo yi ola omo dan wi o ti dopo ma rele o gbele gbo e wo bi mi o dele kin to gbo papa dede ara mi lo se emi o nfe ke eyan ma le ri mo yan ajapati ni ki eyan ma da he ohun en to ba ni ki la ma se le yan ma se han e je wa ara yin o baba o wi nto wi emi o le puro mo emi lo wi ti ma rele inu bi mi ko ai da ko bu ko bu David, we met. Genesis, be what about me, Bonnie, to talk. Joseph, I'm not your mamma. Never mind what you just have in your boo. That I'm your mommy. Emitis, I know what you be. Here I go, I say, your lord, you are worried, mamma. Ipo yi ni ba wa lai lai ka ni ronu pe wa da gba ohun mi gbo emi o si je olorun re eyin o si je eniyan mi re ni gbogbo ona ti mo pa lase fun oni ni iwe mi mo yo si tara fun o alaafia ojo tin sake u fojo kan jesu ni gbala wole re emi mi mo wa nu mi fun story I am change you iyo to bo so mi mara to fi dun fi saye mi aye ti nireti oko thank you Jesus Oluwaseun Lord Jesus Oluwaseun Oluwaseun dia esun ni shikusi lafia oluwa sese ba mi soro tan lowo lowo bayi oluwa ni ohun ti saanu fun mi oluwa ni ki n pa maje mu ohun inu bibele mo oluwa ni ere ese aigboran mi si ohun ni airomo bi wa ha sugbon oluwa ni ohun ti dariji wa Olúwa ẹ ṣe. Eti odo ba gbagbe orisun re. Eki na ma se furu odo be. Odo to ba gbagbe orisun re lawlawlaw ni. Eki o gangan titi di re mo le. Oni gbogbo ola ti omi aye ni iyiwo le to ti okun. Tori pe okun lo lori gbogbo mi. Gbogbo odo to si sensa le iyiwo le to ti osa. Osa ni oso run odo. Gbogbo odo yoku ti o ba wa fi ti olokun se yo gbe lawlawlaw ni. Be gele na ni o si di fun gbogbo awon odo yoku. Ti o ba bi teje ojo se se won parun ni apara o ti e ra ba wa fi ni pe kin ko o awon darun awon darun
en to mo kekere ba gogi to le koje ewe nko to mo de ba gogi re koje ewe yo fi je aya so le ni ose kan ti di le mule oni ni ose se yo gbodo tele bi ogogo in lo ni ba fun eyin olongo lojo to lowo ba ogogo lu ajo won ni to ba se be fi se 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 ose aha emi mi won na ko gbodo be ni kan ti ri agbara David Omadebola o sesere re o di tele bi ogongo o di dada kase re o se orun to yo itokatari bi ma lo le wo bayi ati ri aje ati ite eyan mo ni koda pelu emi tin be lorun David Omadebola torun ba ti wo ki gbogbo e wo ba wo ni o Alewe ni yi. Alati o le se le yi o. Ko le se se. O ti gbagbe ni. Lojo kini ana to mu David Omadebola wa sin. Ebi mo salaye fun o. Mo ni lati bi orun ni osopa ti gbe yi re wa sile aye. Gbogbo ti David Omadebola o da laye. A to bi orun lo ti yan. O fe ma da da re lamu lori asan ni. Baba si no gbogbo ti David Omadebola bi igba to n bele da re ja ni. Eyan wa le bele da re ja ko mo je bibi. Alewe ni yi ogun. E ta si lori to ge. Je o ti sese le ni mari na. Apala. Aboro mi o yo ni. Mo ni David Omadebola. Obu mi obu o. Ori mi fi oraye fi. Emi alewe ni yi omo fa gbe sa. In to je pe mo wa odidi ilu. Nijo ni gbonjo talayo yo. Ti mo pa idadan ti an suku ye iru David la se ni won wa padi ni won pa o alewe ni yi ogun won pa o alewe ni yi ogun ki ba da ko ba mo ran ibinu la la de de mi mu nu nu sugbon bo ti wori e ro pese ni ni le mo so so na be o gboro dawo apara njo o baba so ba mo indu mi Oba mo wi ba mo nbi mi nu. En to ba lagba, oba ti so fun mi. Obire epo. Mo fo olepo. Obire ori lo mi. Mo fo olori. Ngba lo gbekuru mo fo. Nbo ni wo ro pe mi ti ri owo temi fi se pese. E ba won nkan temi na ba gba ni. Owo David Omadebola. Nle mi na nfo. E mo ni oje apayan niro baba temi fa gbeweza ojogun wa para lowo baba ti e asawo gbeu a mejeji lo wa ba fun mi lemi jogun le lowo won pe ki ma ran ise wo mi o abata ta ri nkan o ti lo mi le kojo to ro si ti o ba ni ko sagbara lore nta fi pe ni ta ni opa E ma se pa fura mi. Alemo. Alewe ni yi ogun. Oju bayi lo yo ni. In to so yi, enu baba re oga. Nigba ta lo ke pe. Baba re o gbogbo oju so ke omi ri. Ele to wa se yi, o kan de nu yo. Iun to da ba lo da pe ase. Ika omi lo da pe ogede. Ajaja ona ba la te wa lo da pe ase. Awon enu ke de gbe gbe ti won mu ro ni yeji yo le pa si wa ti wa jiwa la gbede orun. Gbogbo ti wa se ba se. Kokoro ba se. Dasa won la la la. Ojijo pe lo ga wa le o ba le odo. Ori si ori si ma je ye. Boli wa ye. Olote re. Oloye re. Akunu pe wa. Agbara won bo. Ti si odi. Oju re oja. Inu re mo nbi mi. Agbara, inu re nbi mi. Ayobirin omoro, boyoku re mo n o le so ta ni o. O da ohun ope omo so tan. Igbogbo se to n se, itori re fi n ya won da nkan mi se fun la rara mi. Bi asi ko ba to yo ni yo. O n tara re je. E fun ko le mo lọkọ jọ mo yo. Ede ko ni ko ni oro ko ran mo ran. Bọjọ ba yo ba yo ya ni ya ni. Nobody can say no. Aya ni mo ya iwo mo nke si. Aya ni mo ya iwo ni mo npe. Ero ni mo san. E di di ogun. Ero ni mo san. Pero le. Eh
David ya o ko wa gbe ra nle bayi baba dele David o ma de bola to ba nle lode o atohun ati yawo re ko lo re sian bo se ti soju ko sian bo lo ti sata ko wa sian bodo ti sesu gbogbo ti mo bo so yi ase ni o ko se be o ya wa lo be Oluwa e so ninu oro yin pe emi yo ko wo yo si de kiko Oluwa ko mi e ko mi ni iseun ife yin ko mi Oluwa ye iwo tun ni abo mi mo pase ni oruko Jesu ita Oluwa nbe pelu mi bi akoni ti ki banileru awon tin se inu mi bi ni simi yo subu won ki yo bori nitori pe oju yo ti won gidigidi won ki yo seun rere oro Oluwa si tun fi ye mi wi pe ohun yo gbe ija meja ohun yo gba isan mi nitori na ni oruko Jesu pada lo ba awon ti o ro si mi lo se won gege bi won se so pe ko se mi mo pase ni oruko Jesu ita ni agbara eje Jesu ita Bi aba yo wa kan ko la bo le re bo ya lo le pa mo be won ni jo wo balu o ngba ti nlo le de mi ni o wa balu loju re Iru kilo aye do me agbero la pata odu mi baba gbo mo ri odu afi di ajile wa ba nla yesu jare ise ta ran ko lo je ye ife ko en ibi o bo do lo mo o ko to lo mo mo lo ba ka lo mo lo mo je lo Oluwa mu mo nlo si awon Oluwa mo ri wu je awon kodo ni kodo je awon agiri ti lo ko apo sabele sabele de mi aya bi ni lo ko apo o ma da la bai o David ai no ki mo wa se lo ni bai wo mo ko yi ti ko ti e ba mi ko sabele Eba mi yin Oluwa logo. Eba mi sori le ko fun Jesu ka te wo. Oluwa nbe bi ta ti jo. Awa la o si baba bi ta ti jo. Oluwa nbe bi ta ti jo. Awa la o si baba bi Oh,
agbara esu da nibi jesu benjoba agbara esu ni ṣiṣe fun Ọlọrun. Ọlọrun ni o da ọrun ati aye. Nipa agbara nla re ati nina pa re ni amu aye duro. Ko si si ohun ko ohun to soro fun lati ṣe. Ọrọ Ọlọrun tun so fun wa ninu iwe Jeremiah pe wo emi ni Oluwa Ọlọrun gbogbo ẹran ara. Ohun kan ha wa to soro fun mi bi. Kini isoro re ore gbe to Jesu yo ba oyoju re Jeremiah orike edogun ese kokan le logun so fun abi pe emi yo gba o sile kuro lowo awon eniyan buburu emi yo ra pada lowo ika hallelujah ore ki lo tuku e gbokan le Olorun yo si mu iwole ogo re e ma fi eniyan se igbekele yin nitori wo ni eke pupo lo wa ni aye ode oni Matthew ori kerin de lokun ese kokan la so pe wo ni eke pupo yo dije ni o si ta opolopo je iru eyi ti awa na ti se tele awon t'Olorun ope ton pera wọ́n á bọ́ lọ́rùn dọ́gbọ́n sí i bẹ́ẹ̀ iṣẹ́ olúwa tòótọ́ kò ṣe é dọ́gbọ́n sí. Ọ̀pọ̀lọpọ̀ bíṣọ́ọ̀bù àti archbishop ló wà láyé òde òní tí Ọlọ́run ò mọ̀. Bílí sì fi yé wa wípé kì í ṣe gbogbo àwọn tí ó ń pè mí ní olúwa olúwa ni ó wọlé ògo rẹ̀. Bẹ́ẹ̀ ìgbésí ni fún ẹni tí ó wí nígbà tí Ọlọ́run kò wí. Tẹ̀ríba ẹ̀jẹ̀ àgbàdúrà Ọlọ́run ṣàánú fún wa Jésù ṣàánú fún wa ògo ni fún ọ ní orúkọ Jésù ní àgbàdúrà hallelujah. Dájúdájú ẹ ti rí Olúwa ṣùgbọ́n mo fẹ́ bèrè lọ́wọ́ yín ṣé ẹ